Èmi Tọ́pẹ́ gbéra nílẹ̀ kò dìde o. Kamili gbéra nílẹ̀ kò dìde o. Ọmọ Adégbóyèga gbéra nílẹ̀ kò dìde o. Onílọ́jọ́ bí rẹ̀ gbéra nílẹ̀ kò dìde. Bàbá Abdulmatin, bàbá Rọ́dìyà gbéra nílẹ̀ kò dìde o. Àṣeyí Sàmọ́dù ọdún ayọ̀ ló ti mọ́ ṣe. Àwọn ọmọ rẹ̀ ló ní wọ́n pè ọ́ bí ológun ẹ̀rọ. Abdulmatin àti Rọ́dìyà ló ní wọ́n pè ọ́ bí ọlọ́gbọ́n ìwọ̀fà. Bá mi pè é kórí ẹ̀ ó lè wúwo. Kamili ó kú ọdún òkú yèdú. Àṣeyí Sàmọ́dù ọdún ayọ̀ ló ti mọ́ ṣe. Ọmọ Adégbóyèga ìgbọ́dún ọdún kan ní torọ́dọọdún ní sápò irúwé. Èbí bọ́dún orógbó bá ti dé orógbó àgbò. Bọ́dún òbí bá ti dé òbí àgọ́rà àtẹ. Ọmọ Adégbóyèga ìgbọ́dún ọdún kan ní ọmọ Ìjẹ̀bú olówó joyè méjì pọ̀. Lẹ́ ọmọ dúró má dé ọmọ dúró mọ́sù gbẹ̀dì. Yẹ̀jẹ̀ ọmọ aládìyẹ o gbogbo wọn ga o. Adìẹ àgbà lókun lé bàbá tiẹ̀ gangan omi lélẹ̀. Ara òrokun ara òradìyẹ. Ọmọ Wúsẹ́ ní ọ̀yàyà wúyà o. Ọ̀yàyà kí ló dé mọ̀mọ́ yọ̀ mọ́ ohun tí sẹ́ni ò lè pa ni. Kò sẹ́ni tó kọ́kọ́ mẹ́kú wá gbọ́ sára rí. Ìyàn bàbá tiẹ̀ gangan ló kọ́kọ́ mẹ́kú wá gbọ́ rẹ́ mọ́. Ọmọ onípọ̀pọ̀ ìjẹ́ o. Ọmọ onípọ̀pọ̀ àjòjì ó gbọ́dọ̀ wọ̀. Àjòjì tó bá wọ̀ gbọ́rọ̀ bàbá tiẹ̀ gangan yóò padà jẹ́ nẹ́bọ̀rà ni. Ọmọ kẹ́ẹ̀ni bọ̀ kẹ́rù bẹni tí ń bẹ lójú ọ̀nà. Ọmọ Ìjẹ̀bú olówó joyè méjì pọ̀ o. Lé ọmọ Awùjalẹ̀ ọmọ Bàjẹ́ Àgbàlúrà ọmọ olówó Ṣẹ̀mbáyé. Lé ọmọ olówó Ṣẹ̀mbáyé o. Ọmọ olówó sílẹ̀ sálẹ̀. Iná bàbá rẹ̀ gẹ́gẹ́ ní kó náwó dọ́là kérébó tó dé. Èèbó bá dé tó lówó dọ́là ń bọ̀ sí tèmi Tọ́pẹ́ wọn gbọ́. Òòṣà òkè jẹ́ ńlá bí onílé yìí. Ni wọ́n fi máa ń sọ wípé kékeré Ìjẹ̀bú owó. Àgbà Ìjẹ̀bú owó. Dúdú Ìjẹ̀bú owó. Pupa Ìjẹ̀bú owó. Gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ lọ́lọ́ owó lọ́wọ́. Kamili Àṣeyí Sàmọ́dù ọdún ayọ̀ ló ti mọ́ ṣe. Ọmọ rẹ̀ yẹ kẹ́rọ kòkó rókò tó ẹyẹ wọn ti fò lọ. Alóhùn tó yìnbọn ò ní láyéláyé. Èbí bóhùn jẹ bóhùn ní ẹni wíní o. Tó bóhùn jẹ bóhùn ní ẹni
ṣèyí sá